Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, subscribe, hete. Facetv. Oswobi. Oluko mi ni Oluwakayode. Pa James. Oluwakayode Olaseyindi. Ti gbo awon eyan mo si Ajirebi, Ajirowo, Pa James. Sultan Baba Suwe je sir. Baba Suwe o je Ogontarigi Alawada. To pe atijo wa ti pe. Ti won ba to pe awon ton ti mo Baba Suwe daada. Awa yi ti mora pelu Baba Suwe latojo to ti pe ti pe ti pe lati gba ta tin ya. Ere awada ni NTA 10 o nla ti mora wa to baba we o je ogun tarige lere alawada to da apani lerin so ode esin ati atijo ba o le se ri awada won si awada to sele bayi lo lo bayi seri awada igba yen awada igba yen adupe lowo olorun inu mi ndun fun baba suwe tori pe o si n ba layin yen lo lai duro kibun titi di igba to re to di pe o te ti kini gan to ba tun soro ni ori bed gan a tun payan lerin eyin le mo ru pe a baba yi te bore a tun payan lerin so awada igba yen a n fara se ni ko se pe awada se to se pe elomi ti o n sere alawada tele ba to ri pe awada eyan le payan lerin awon na gbe e ri pe eyan ma le die sugbon awada ti baba suwe te ba te ti roju bayi e ti rerin te ba te ti ri duo e ti rerin so Baba Suwe ni e for life. Oruko mi ni Olukayode Olaseyindi. Pa James. Ko saye. Bẹẹni. Won yin se tabi be na. Eya je ko interview yin. Eh. Esa si ma bodo. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, subscribe, hete. Facetv. Suwe.